Iyalaje, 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 gbogbo federal. Bo ni saje wa kilo foju me kilo fa kilo sele. Kini o fa kin leju mo yin? Eyin te mo n te nse. To pe be ba ti fe da towo yin le. Te n wa bi te da to sile mo na ha yin te mo bo. Amo te ba ti se n te fe se to bayi. Ye akuku adu eni. E gbo pepepe bayi. Omo gan gba mi eni mo fun won ko bo. Yin wa mo le yin kiri. Yin mo bere owo ka ko yori be. Ko yori be rara. Iyalaje. Se bi nitori pe e pe mi mo fi wa do yin. Si an le lomo ni. Ko sin tawon eye paro nu aye. E je nso toro fun yin. A ma paro aso. A ma paro boxer. E ma aye elomi on paro aye ara re. Iyalaje e paro aye yin rara laarin yi o. Okiki yin ti kan oko yin si ti baye to pe oko yin o wulo fun yin gan. Won ni a iyalaje won ni a iyalaje osiwo laye ijo ni. Won so pe nbi te soro yin de. Won ni joba idun tale ba loke tun si joba yin. Ke le mo bi to ko yin to je. Oko yin o wulo fun awon eyin lori lede mo. Won ni to pe kini iyalaje gbogbo awon to wa nbe. Oju ta ri na ni pe awon ti di ise ku te won ti doja ale. Won ni a awon le ma rero fo mo. Idi tawon yin fi wa do yin mo nu. Ke si mo wa wo. Àwọn aláyé pinyin kí aláyé bàjẹ́ náà sọ bẹ́ẹ̀ o. Wọ́n ń ba tíra wọn jẹ́ láìsè tèmi ni. Sẹ́mi kò sí bẹ́ẹ̀ dóṣe lógo láyé báyìí tí ò ní ló ń lara lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ń bínú ògo ni torọ́ mọ̀ pé mi ìyálájẹ́ kan báyìí. Ìlú wa kan ni. Àwa ń tà ní àsìmọ̀ tà ní ọmọ tí mo sì ń kó káì. Ana snare ju gbogbo ìlú yìí. Ṣé ẹ ti lọ́mọ ni? Irọ́ ni. Ọmọ tí mo kó tira. Ẹ ti lọ́mọ. Ọmọ tó snare snare. Ẹ jẹ́ ẹ rí ẹ kí n bá yín ròyìn fàyè pé ẹ ti kó tuntun dé. Mọ́níjà bí mo parọ́ ni. Mọ́níjà. Kò máa dàgbà tó ẹ pé ìtẹ́ ti fi ọ̀kan náà sọ ni. Kò sí rọ́ọ̀nù kan náà sọ. Ẹ pè wọ́n wá kán rí. Ẹ àwọn ẹkẹ́. Ó ìyá wa. Ó kọ kílẹ̀ pè náà. Àwẹ̀kẹ́. Mọ́níjà lè pe ìyá wa ní pè. Àwẹ̀kẹ́. Ti sí ọ̀kí. Ìyàwó mi là yìí. Sáré bí mo ṣe wà yìí, mo ń ṣe yá àti. Ẹnu òwò fún. You dey use your focus to play. Sisi tó sì wọ́n náà máa ń gbẹ́ ní òtẹ́lẹ̀ yóò báwo. Mo jọ rí ẹ̀ búrú o. Tẹ́lẹ̀ Uncle Lewis. Mo ní kẹ́ ẹ̀ pa àwọn opó jáde àwọn ọlọ́mọ mẹ́sàn-án ìmẹ̀rẹ̀ my A7. Mo ń bèrè àwọn tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ṣẹ̀ kú wá. Hàn náà sì wá sọ lógo throwback. Wà á dé rọ́bù. Mo ṣe flabbergy, mo ṣe mọ́tò ọlọ́lá yóò bá dé àwọn ilé. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Nígbà tí ọkọ bẹ̀rẹ̀ lórí orúkọ ọkọ ṣọ̀, tẹ̀ ti ń pàwọ̀ ẹ̀kẹ́. Tẹ̀ ti ń fowókọ èèyàn wo oko ẹyẹ sisi ọ̀kì, mo sọ pé ẹ ti ń si ire o. Ẹ ti yà gan náà ṣọ́ọ̀bù yìí o. Nígbà tẹ́ wàá tiẹ̀ wá wẹsẹ̀ sórí burúkú ọ̀sẹ̀ ẹlẹ́wẹ̀ ni. Ẹ kọ́kọ́ mu láti tán ẹ̀wò bó ṣe múra bí òkú. Ẹ̀yin náà ẹ̀wò sẹ́yàn ti sún ọ́là. Wọ́n mọ̀ sí ẹ̀rọ ilé-èdè láì tí ì kú. Yọ ọjà kúrò nínú pósíkẹ́mì tó bọ́ra rẹ̀. Àwa wí táìwí nísìn, ẹ̀wò búra àtọwọ́tọ̀ sálẹ̀. Ní tó tiẹ̀ wà bá mi lọ́kàn jẹ ju ẹwà lẹ́nu òrò fún ẹ bó ṣe rí. Bó ṣe rí olórí àwọn mọ́fẹ́ ti sẹ́kàrọ̀ wáìsì ní fi ń para ni. Ó ṣe á rí bàlàbàlà bí ìgbẹ̀tẹ̀ jí òmu nǹkan oṣù báyìí. Ẹ ò bó ṣe rí. Wọ́n wá rí bí okun náà tí án lọ sí ọjà. Bọ̀m̀bọ́ o, ẹni kí ló ṣe mọ́níjà tẹ yanu kalẹ̀ lórí àwọn gírẹ̀tẹ̀ símbò tẹ́ wúlò. Ẹ ń ba market jẹ fún mi ni. Ṣé ẹ lọ́jà rí tẹ́lẹ̀ ni? Ẹ dákun mọ̀m̀bọ́. Ǹlẹ́ o, sisi ọ̀kìn. Ó dùn wùrì bí ìjà ṣe ẹran. Ẹ dákun, sọ́mọ leléyìí. Ẹ̀yin náà wo gèlè rẹ̀ bí apáta ẹrí ọjà tí ó wúlò tí wọn ọ̀nà mọ́. Ó wá dùn mí àwẹ̀kẹ́. Dákun sọ́mọ ọmọ rẹ ti ya wèrè ni. Tó fi wá fi ya ẹlẹ́kọ̀ọ́ mọ́ farúgbó ara solóso. Mo bí ọ léèrè ni. Ọ wà rí ibi tọ́ lọ mọ́. O tún wá lọ́rọ̀ ìyẹlẹ́jì ẹ mọ́bìnrin ogún òmìnir mẹ́tàlélógún lọ́rùn. Ẹgbẹ́ yìí náà kọ gbogbo ẹ̀kọ́ ẹsẹ̀ mẹ́tàlélógún dẹ yọkan. Ẹ wò ẹ ti yàgàn nù ibi tẹ wà yìí. Ẹ rí ọmọ gidi bí o. Torí àwọn eléyìí ń sọ ọmọ rẹ tẹ bá ń gbọ́ òkú òbí mọ mí ibi ọmọ bá lọ́rùn ọmọ yóò jọ ìyá rẹ̀ bí ẹkún. Àwọn eléyìí gan ni ń jẹ bẹ́ẹ̀. Àlàáfíà kan ò sí. Bọ́ yẹra rẹ wo. Ọmọ dùnmí fún wọ onímọ̀ tí tìyàn fi sí òkú. Mo rò pásọ ti tán lé yín. Nígbà tẹ wá lé ẹwọ́ mọ ìyálájé onífìlà tí ń ta gèlè ẹwọ́ gèlè bí òmìnir láti fi sóko àgbàlagbà. Ẹ mọ obìnrin tí gbogbo kọ̀nsúmù tẹ ra ń bẹ̀rẹ̀ àtọ́jọ́ yìí níjọ yín lójú. Mo lọ́jà yín ti bàjẹ́ eré èèyàn sọ fún yín. Ọjà iṣẹ́ àwọn eléyìí ẹkún ọ̀nà tí ń bẹ̀lẹ́ yìí bọ́ọ̀sì tí ń ná bóyá bíi Akinyẹlé gbágidùgbẹ̀ ibẹ̀ wọ́n ti lè rí. Ṣé ẹ rẹ ń tí ó ra àgbò kan lọ́wọ́ yín mo pẹ́ lọ́jà gidi ni. Èyí tí mo rà ó yẹ kí n gbóhùn mi padà lọ́wọ́ yín. Nígbà ẹ ti kọ ẹ̀sì sí lífáńkẹ́rù lọ bó ti mọ̀ pé ẹ̀mọ́ ti ń kàn yín mọ́. Kò sí wàhálà o níjọ́ tẹ́ ẹ bá láwọn ọmọ iṣẹ́ láwọn tí wọ́n ti wọ jìdí aṣọ mẹ́sítẹ́sán ẹ wọlé yàlájẹ wọlé ẹ wò. Àtọkùnrin dà lábẹ́ wọn abẹ́ wọn ti bàjẹ́. Bí gbogbo wa bá kó inú wọn ọdún mẹ́wàá lálùkà tó jáde. Ṣé ẹ ti gbọ́ ẹni wọ èèyàn gidi ẹ lọ́wọ́ ẹni tí ó mú ojú eléyìí pé sisi tó sìn. Ẹ wò ọmọ ẹlẹ́jẹ̀ lámọ̀ ẹ ra mo ti fítámì fún o. Tẹ́lẹ̀ ti tán tiẹ̀ ti yẹ o. Ẹ wo kòtò ọ̀rẹ́ bí kòtò ayé fíìmù ajílẹ̀ lóde ọ̀run. Wọ́n wá rí bí ọ̀rẹ́ ti fàdé ìlóró mọ́ lò láyé ijó lóde ọkùnrin ni. Jesus. Ṣé ẹ̀yà wèrè mọ́tò. Kí ni gbẹ̀.
money jo ni gini te sin obo o elenu pa keke bi body si keke mo nbo o wo e kale bi won ta ko su ha wa wi te ero mo gidi gbe fun mi e wa lo gba won esu bi inu fi hin imoya ikina poru ko re na ya be jo mara ile mo bi lere ni gbe na si ti wa fa bo yin to dabi awon opi ti oduro gba so e wo ibo ko le se yin je esin ni yowo mi elekun mo binu elo lokon pa tokon pa yin ki le nta bi te tu gba money jo oponu e ba bi ki se ki money je le yin se e wo pada to wo suku seka eh tinubu kaabo ri lede nigeria e ba kada wo sese hun ha iya la je onigolu metali logun to owo e ko ti mo re ba nda pada manija e gbo kodi e nso gbugbe la taro mo wo yin bi eni aye re pin yin kin kilo mu yin to nse te nse ran ran dan na kilo mu yin ta ye yin o ni tumo na e no gan le na le se mi be ba si wa na ke gba won ti ke gba won ipo mo a le yin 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 ni ke to rowo san eni e ikan ewurugbon sokun ni awon okun bi ti ninan gbe to baba won sere tan inu won odun eyin go pariwo wa la ti pe ijobo ile lori won ti buru ni o ye won o dasu on gbogbo yin e ma de court rara ke ko lo agodi ke ko lo wara 150 years se gbo okiri te ko bi egu oko yi te da bi o sa te kan ko awon kiriwe nigba ti owo ijo wa bayin te ba ge won o ge kayin won awon kiri danu ni be mo so fun yin fi la yin se jin lopolo yin se te ko si wahala ta ye yin o ni tu ko si wahala ila to sanojo iya laje e wo bi je so toro fun yin ko si nkan kan ti ijoba le se awon ijoba ga jo ro pajo le pajo je kun ni ah ki lo mu were o nkeyin bawo wi e wo bi mo fi da yin loju pe ngba te ba pada wa ha yin e ri awon omo to sne omo to le omo to le eyin bu omo te ri ko to ni pe npada wa ijoba o ti gbe fose ile aye yin mo ri pe so mo ko fose ile yin so ri wo manager eran bi pon ma je gugu ti asun ti o jina mo n ba wa bo o toju egba bi idoti oju agbara bi o se ma wo bi abiku omo ti o ni duro gba sonu so eri ati wa o ati yalepe ti so le yalaje aye ori furo yin so ri gogo le si olori buruku te mo ko si aye lu te lu jara bi eye ejere to wa lo ka won omo daga daga mo re ko di e ko si danu jare kilo mu yin te ti en jabo gan kilo mu yin te en jabo tere ni eyin gan oja bi si mi la e kan fun mi wakati kan face to face kan ko le wa nle se ri gogo wa manager to pe aran re yoru smoke obo tin bele nu re oju re ti oda ti oyo to da bi rada to bi omo ti ogbe ailowo to se ndi sale gran to wule to sanfani pati wa nti eti e bi apen le olopo type orun yin se ran baba wa lo jani je wa sole emi ofe mo ba njo e ba ma ka hun ekisa te ko te pe na to da bi like tan le mara gan e so wo ti te lele ekelo eh won se ti sanwo meta inu meta ile mi no ti ni pe kin yo fe won ti sanwo lo si je mo kon sanwo hello e yo kan mo kon ni si mo ti yin tun ti kan o ti mu eyo kan so ano ti yin kan ri pe ko se gbe na lataro mo ro ko ti se expire yin ta ani job emi ni re re won se ri gbogbo so bi ti o ba baje se mo se wenu yo wa dabi abi eni se fo kekeke ati bi le ti men ti odun se mi ni mi wa ni egbon kodi emi ni mo se kure o ye enero e je bara wa do ba se kure be ba ya wure mi kan ya wure je fo pa ni se kure ah pa ni ba yin nana ni ti lo de mi wa gba mi to ba ni so se bi manager gan ba ti ade in for ti we yi ki le se ere le pe ni mo ti le gbe ba ti je yin ati ba ni kini kare ki le ta eyin olo so ati se mi kare se mistake se mi eh o ti ye mi bo ba ri ba kan na iya laje wo ni re bi kulu so o se bi wo bi eni ko ku ta di o do si eni iya laje oni goal lo run ele ki lo ko si o tun lo go su pe ko run ko moda manager ti si o ke ba bi le ko ah ji ji eh agro gbe mi e pare wa gboro e je n pa di oro ta mo fe soro si iya laje mo ku o